Onidajọ orí 20. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Israẹli jáde lọ, ìjọ àwọn ènìyàn sì wọ́jọ pọ̀ bí ọkùnrin kan láti Dánì lọ títí ó fi dé Bẹ́ríṣébà pẹ̀lú ilẹ̀ Gileadi sí ọ̀dọ̀ Olúwa ní Mispa. Àwọn olórí gbogbo ìjọ ènìyàn náà àní ti gbogbo ẹ̀yà Israẹli sì pèsè láàrin ìjọ àwọn ènìyàn Ọlọ́run 20,000 ọkùnrin ẹlẹ́sẹ̀ tí ó kọ́ idà. Àwọn ọmọ Benjamini sì gbọ́ pé àwọn ọmọ Israẹli gòkè lọ sí Mispa. Àwọn ọmọ Israẹli sì wí pé, sọ fún wa, báwo ni ti ìwà búburú yìí ti rí? Ọkùnrin Léfì náà, baálé obìnrin náà tí a pa, dáhùn wípé, mo wá sí Gibeah tí í ṣe ti Benjamini, èmi àti àlè mi láti wọ̀. Àwọn ọkùnrin Gibeah sì dìde sí mi, wọ́n sì yí ilé náà ká mọ́ mi lé òru, wọ́n sì rò láti pa mí. Wọ́n sì bá àlè mi ṣe ìṣekúṣe, ó sì kú. Mo sì mú àlè mi, mo ké e wẹ́wẹ́, mo sì rán lọ sí gbogbo ilẹ̀ ní Israẹli, nítorí tí wọ́n hu ìwàkiwà àti ìwà wèrè ní Israẹli. Kíyèsí, ọmọ Israẹli ní gbogbo yín ṣe, ẹ mú èrò àti ìmọ̀ràn yín wá. Gbogbo àwọn ènìyàn náà sì dìde bí ọkùnrin kan, wípé, kò sí ẹnìkan nínú wa tí yóò wọ inú àgọ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni tí yóò padà sí ilé rẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí èyí lé ohun tí a ó ṣe sí Gibeah. Àwa ṣẹ́ kèké, àwa ó sì gòkè lọ síbẹ̀. Àwa ó sì mú ọkùnrin 10 nínú 100 jálẹ̀ nínú gbogbo àwọn ẹ̀yà Israẹli, àti 100 nínú 1000 àti 1000 nínú 1000, láti mú oúnjẹ fún àwọn ènìyàn náà wá, kí wọn kí ó lè ṣe nígbà tí wọ́n bá dé Gibeah ti Benjamini, gẹ́gẹ́ bí gbogbo ìwà wèrè tí wọ́n hù ní Israẹli. Bẹ́ẹ̀ ni gbogbo ọkùnrin Israẹli dó ti ìlú náà, wọ́n fi ìmọ̀ ṣọ̀kan bí ènìyàn kan. Àwọn ẹ̀yà Israẹli sì rán ọkùnrin sí gbogbo ẹ̀yà Benjamini wípé, ìwà búburú kí lè èyí tí a hù láàrin yín? Ǹjẹ́ nísinsìnyí ẹ mú àwọn ọkùnrin náà fún wa wá, àwọn ọmọ Beliali tí wọ́n wà ní Gibeah, kí àwa kí ó lè pa wọ́n, kí àwa kí ó lè mú ìwà búburú kúrò ní Israẹli. Ṣùgbọ́n àwọn ọmọ Benjamini kò fẹ́ fetí sí ohùn àwọn ọmọ Israẹli àwọn arákùnrin wọn. Àwọn ọmọ Benjamini sì kó ara wọn jọ láti ìlú wọn ní wá sí Gibeah, láti jáde lọ ibà àwọn ọmọ Israẹli jagun. A sì ka àwọn ọmọ Benjamini lé ọjọ́ náà láti ìlú wọn ní wá. Wọ́n jẹ́ 23,000 ọkùnrin tí ń kọ́ idà, lẹ́yìn àwọn ará Gibeah tí a kà 700 àṣàyàn ọkùnrin. Nínú gbogbo àwọn ènìyàn yìí, a rí 700 àṣàyàn ọkùnrin aṣòṣì. Olúkúlùkù wọn lè gbọn kànnàkànnà bá fọ́nrán òwú lé àìtàsé. Àti àwọn ọkùnrin Israẹli lé àìka Benjamini sì jẹ́ 20,000 ènìyàn tí ń kọ́ idà. Gbogbo àwọn wọ̀nyí sì jẹ́ ológun. Àwọn ọmọ Israẹli sì dìde, wọ́n sì lọ sí Bet-Eli, wọ́n sì béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé, ta ni nínú wa tí yóò tètè kọ́ gòkè lọ ibà àwọn ọmọ Benjamini jà? Olúwa sì wípé, Juda ni yóò tètè gòkè lọ. Àwọn ọmọ Israẹli sì dìde ilé òwúrọ̀, wọ́n sì dó ti Gibeah. Àwọn ọkùnrin Israẹli sì jáde lọ ibà Benjamini jà. Àwọn ọkùnrin Israẹli sì tẹ́gun dè wọ́n ní Gibeah. Àwọn ọmọ Benjamini sì ti Gibeah jáde wá, wọ́n sì pa 11,000 ènìyàn nínú àwọn ọmọ Israẹli. Àwọn ènìyàn náà, àwọn ọkùnrin Israẹli sì gba ara wọn níyànjú, wọ́n sì tó tẹ́gun ní ibi tí wọ́n kọ́ tẹ́gun sí ní ijọ́ kìíní. Àwọn ọmọ Israẹli sì gòkè lọ, wọ́n sì sọkún níwájú Olúwa títí di àṣálẹ́. Wọ́n sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó sì tún lọ bá àwọn ọmọ Benjamini arákùnrin mi jà bí? Olúwa sì wípé, ẹ gòkè tọ̀. Àwọn ọmọ Israẹli sì súnmọ́ àwọn ọmọ Benjamini ní ọjọ́ kejì. Benjamini sì jáde sí wọn láti Gibeah wá ní ọjọ́ kejì. Wọ́n sì pa nínú àwọn ọmọ Israẹli 9,000 ọkùnrin. Gbogbo àwọn wọ̀nyí lé ń kọ́ idà. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Israẹli àti gbogbo àwọn ènìyàn náà gòkè lọ. Wọ́n wá sí Bet-Eli, wọ́n sọkún, wọ́n sì jókòó níbẹ̀ níwájú Olúwa. Wọ́n sì gba àwẹ̀ lé ọjọ́ náà títí di àṣálẹ́. Wọ́n sì rú ẹbọ sísun àti ẹbọ àlàáfíà níwájú Olúwa. Àwọn ọmọ Israẹli sì béèrè lọ́dọ̀ Olúwa nítorí tí àpótí májẹ̀mú Ọlọ́run bẹ lé ọjọ́ wọn ni. Fíníásì ọmọ Eliasari ọmọ Aaroni sì ń dúró níwájú rẹ̀ lé ọjọ́ wọn ni, wípé, kí èmi kí ó a sì tún gbógun jáde sí Benjamini arákùnrin mi bí? Tàbí kí èmi kí ó dẹ́kun? Olúwa sì wípé, ẹ gòkè lọ, nítorí pé ọ̀la lé èmi ò fi lé ọ lọ́wọ́. Israẹli sì yan àwọn ènìyàn tí ó bá yí Gibeah ká. Àwọn ọmọ Israẹli sì gòkè tọ̀ àwọn ọmọ Benjamini lọ ní ijọ́ kẹta.
wọ́n sì tẹ́gun sí Gibeah gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Àwọn ọmọ Benjamini sì jáde tọ̀ àwọn ènìyàn náà lọ, a sì fà wọ́n kúrò ní ìlú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kọlù nínú àwọn ènìyàn, wọ́n ń pa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú lé òpópó-ọ̀nà nì tí ó lọ sí Betieli àti èkejì sí Gibeah. Ní pápá wọ́n pa ìwọ̀n 30 ọkùnrin nínú Israẹli. Àwọn ọmọ Benjamini sì wí pé, a lù wọ́n bolẹ̀ níwájú wa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Ṣùgbọ́n àwọn ọmọ Israẹli wí pé, ẹ jẹ́ kí a sá, kí a sì fà wọ́n kúrò ní ìlú sí òpópó. Gbogbo àwọn ọkùnrin Israẹli sì dìde kúrò ní ipò wọn, wọ́n sì tẹ́gun ní Baali Tamari. Àwọn tí ó wà ní ibùba nínú àwọn ènìyàn Israẹli sì dìde kúrò ní ipò wọn láti pápá Gibeah wá. 5,000 ọkùnrin tí a yàn nínú gbogbo Israẹli sì lọ sí Gibeah. Ìjà náà sì le gidigidi, ṣùgbọ́n wọn kò sì mọ̀ rí pé ibi súnmọ́ wọn. Olúwa sì kọlù Benjamini níwájú Israẹli. Àwọn ọmọ Israẹli sì pa 12,000 ọkùnrin ó lé 500 lé ọjọ́ náà nínú àwọn ènìyàn Benjamini. Gbogbo àwọn wọ̀nyí li ó kọ́ idà. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ Benjamini wá rí pé a ṣẹ́gun wọn, nítorí tí àwọn ọkùnrin Israẹli bì sẹ́yìn fún àwọn ará Benjamini, nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé àwọn tí ó wà ní ibùba tí wọ́n yàn sí etí Gibeah. Àwọn tí ó wà ní ibùba sì yára, wọ́n rọ́wọ́ Gibeah. Àwọn tí ó wà ní ibùba sì papọ̀, wọ́n sì fi ojú idà kọlù gbogbo ìlú náà. Ǹjẹ́ àmì tí ó wà láàrin àwọn ọkùnrin Israẹli àti àwọn tí ó wà ní ibùba pé kí wọ́n jẹ́ kí èéfín ńlá kí ó rú sókè láti ìlú náà. Nígbà tí àwọn ọkùnrin Israẹli sì pẹ̀yìndà ní ibi ìjà náà, Benjamini sì bẹ̀rẹ̀ sí kọlù nínú àwọn ọkùnrin Israẹli, ó sì pa bí 30 ènìyàn, nítorí tí wọ́n wí pé, nítòótọ́ a lù wọ́n bolẹ̀ níwájú wa gẹ́gẹ́ bí ìjà ìṣáájú. Ṣùgbọ́n nígbà tí àwọ̀ sánmọ̀ bẹ̀rẹ̀ sí rú sókè láti ìlú náà wá pẹ̀lú gọ̀gọ̀ èéfín, àwọn ará Benjamini wo ẹ̀yìn wọn, sì kíyèsí èéfín gbogbo ìlú náà gòkè lọ sí ọ̀run. Àwọn ọkùnrin Israẹli sì yí padà, àwọn ọkùnrin Benjamini sì dààmú, nítorí tí wọ́n rí i pé ibi dé bá wọn. Nítorí náà wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọkùnrin Israẹli sí ọ̀nà ijù. Ṣùgbọ́n ogun náà lépa wọn kíkan, àti àwọn tí ó ti ìlú wọn nì jáde wá ni wọ́n pa láàrin wọn. Bẹ́ẹ̀ ni wọ́n rọ̀gbà yí Benjamini ká, wọ́n lépa wọn, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní ibi ìsinmi lé ọ̀kánkán Gibeah sí ìlà oòrùn. 9,000 ọkùnrin li ó sì ṣubú nínú àwọn ènìyàn Benjamini. Gbogbo àwọn wọ̀nyí li akọni ọkùnrin. Wọ́n sì yí padà, wọ́n sá lọ sí ìhà ijù sórí òkúta Rimoni. Wọ́n sì sa 25 ọkùnrin nínú wọn lé òpópó. Wọ́n lépa wọn kíkan dé Gidomu, wọ́n sì pa 200 ọkùnrin nínú wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ó ṣubú ní ijọ́ náà nínú àwọn ará Benjamini jẹ́ 12,000 ọkùnrin ó lé 1,000 tí ó ń kọ́ idà. Gbogbo àwọn wọ̀nyí li akọni ọkùnrin. Ṣùgbọ́n 100 ọkùnrin yí padà, wọ́n sì sá sí ìhà ijù sí ibi òkúta Rimoni. Wọ́n sì jókòó sínú òkúta Rimoni lé oṣù 4. Àwọn ọkùnrin Israẹli sì padà tọ̀ àwọn ọmọ Benjamini, wọ́n sì fi ojú idà kọlù gbogbo ìlú àti ẹran àti ohun gbogbo tí wọ́n ní. Gbogbo ìlú tí wọ́n rí ni wọ́n fi iná kún pẹ̀lú.